dúpẹ́ ní ọwọ́ Olódùmarè. A dúpẹ́ fún àánú àti ààbò rẹ̀ lórí ayé wa. A dúpẹ́ ìṣọ́, a dúpẹ́ ìwà pẹ̀lú wa Ọlọ́run lẹ́dàá ìrọ̀pẹ́ wa. Àwa tọrọ àbẹ̀wò fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wa Ọlọ́run lẹ́dàá ìdáríjì wa. Ẹ̀ṣẹ̀ tí a mọ̀ọ́mọ̀ dá, èyí tí a fojú dá, èyí tí a fọkàn dá, èyí tí wọ́n dá sí wa lọ́rùn, èyí tá a dá sí yẹn lọ́rùn, amúlé àtẹríba ní ọ̀sán ìlú ọ̀rẹ́ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá o. Ẹ̀ṣẹ̀ wa ló pọ̀ tí òjò yóò fi rọ̀ Ọlọ́run agbẹ̀bẹ̀ ní ọ̀sán ìlú ẹlẹ́dàá ìṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa. Ní àkókò yìí fún òjò ìdùnnú, òjò ìrọ̀rùn, òjò ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run ẹ wá rọ̀jò ayọ̀ fún wa. Nípa ẹ̀dá ọba aláàánú ni yín tí kìí fi ìyà jẹ ẹ̀dá Ọlọ́run ẹ mọ́ fi òjò yìí ẹ mọ́ fi ìpa wá Ọlọ́run ẹ mọ́ fi ní wá lára Ọlọ́run. Àkókò yìí Olódùmarè a ó rí pé àkókò tí òjò rọ̀ yìí àìsàn pọ̀ nígboro Ọlọ́run a bì ọ́ ní àkókò yìí òjò ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run ẹ wá rọ̀ fún wa. Gbogbo ìṣẹ̀mí wa láti rè fún ní ọ̀sẹ̀ gbogbo ìgbọ́ra yìí Ọlọ́run ẹ wá fi wá wa rí. Ìfọ̀kànbalẹ̀ wá fi wá wa rí. Gbogbo àgbẹ̀ mọ́jẹ́ kí wọ́n kábàámọ̀ àwọn ṣe kí nǹkan lọ́dún. Ìṣẹ̀mí wa Ọlọ́run mọ́jẹ́ ká kábàámọ̀ pa ṣe wà nínú ayé. Èyí báyìí Olódùmarè òṣìṣẹ́ ìgbẹ̀ṣẹ́ akẹ́kọ̀ọ́ yẹn ò lè dá sí i. Akẹ́kọ̀ọ́ yẹn àdáṣe tó mọ̀ fún ẹkùn gbogbo yín la képe lọ́sọ̀ kankan tí kankan bọ́ra ìwé wá bá wa ṣe o. Ọ̀pọ̀ ẹkùn akẹ́kọ̀ọ́ yìí báyìí wá bá wa ṣe o. Ọlọ́pàá sọ̀rọ̀ dayọ̀ akẹ́kọ̀ọ́ yìí báyìí apá wò ká ẹ bá wa ṣe o. Akẹ́kọ̀ọ́ yìí tẹ̀gbọ́n olúkòso àráyá ní àkàkà yáyáyá akẹ́kọ̀ọ́ yìí ẹ̀yìn lẹ́nu òjò ẹ̀yìn lẹ́nu gbogbo akẹ́kọ̀ọ́ yìí wá bá wa ṣe o. Akẹ́kọ̀ọ́ yìí ẹ bá wa ṣe o. Ẹ̀dá kan wá bá wa ṣe ní kó ṣe òkùnkùn kóró fún wa. Kóró lé wa lórí. Kóró òjò ìbànújẹ́ mẹ́rin kóró sínú ìlú wa lọ́rùn. Ọ̀dá òjò yìí wà lọ́rùn káàkiri àgbáńlá ayé ni a bẹ̀rẹ̀ fún yín Ọlọ́run. Ní orílẹ̀-èdè Nàìjíríà yìí kó jẹ́ òkùnkùn kó mọ̀ ọ̀rọ̀ fún wa. Ṣé ọmọ aráyé tó pọ̀ tó bá ilẹ̀ fífi ìyà jẹ wá ní Ọlọ́run ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa. Ṣẹ̀gbà ní kọ̀kọ̀ ni àbí ní bàbá ni Ọlọ́run ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wa. Ẹ̀jẹ̀ wa jẹ́ kó gbà Ọlọ́run. Ẹ̀mí wọ́n rí ìṣàjẹ́ kí ìṣúre wa jẹ́ kó lọ ní àṣẹ. Ọmọdé láti tọrọ lọ́sàn-án dandan bọ́ra yé ọ̀kànlẹ́mí wọ́n rí ìṣàjẹ́ fún ọmọ ìgbà wọn fi gbà lọ́wọ́ wa. Bóyá ọmọdé ló ṣe àṣẹ tí àdúrà wa yóò fi gbà ní Ọlọ́run jẹ́ kó lè ṣe é. Bóyá àgbà ló ṣe àṣẹ tí àdúrà wa yóò fi gbà ní Ọlọ́run jẹ́ kó lè ṣe é. Bàtà fi darí wọlé tí ilẹ̀ òní òfin ṣe ẹni kárí pípa àdúrà wọn lọ́rùn. Ẹ̀jẹ̀ tí ń kàkiri nínú ìlú tó jẹ́ pé òun ló jẹ́ kí ìdènà òjò yóò wá tí Ọlọ́run fi fi ara ní wá báyìí Ọlọ́run ẹ bá wa wọ ìlú yìí mọ́ Ọlọ́run. Àwọn ẹ̀jẹ̀ burúkú kúrò nínú ìlú Ọlọ́run. Ọjọ́ rere kó darí wọn ní ìlú yìí wá Ọlọ́run. Ẹni wọ́n rí ṣàgbọ́ ìsírè wa. Olódùmarè adúpẹ́ o, adúpẹ́ fún ìdásí rẹ lórí wa, adúpẹ́ fún ààbò àti agbára lórí wa. Olódùmarè ọba lè lọ ọba lè ṣe ìṣúre tí a ṣe ní wákàtí àti àsìkò yìí nítorí òjò ní ẹlẹ́dàá abẹ́ ọ́, ẹlẹ́dàá àrọ̀ ọ́, àbí títóbi rẹ àbí bẹ̀ ọ́, àbí tọ́lọ́dúnrún rẹ àbí bẹ̀ ọ́ dápọ̀ òṣèlú dápọ̀ ọ́ fún wa o. Ní àkókò bí eléyìí, ara ní gbogbo òlú, ìgbà tí ẹlẹ́sẹ̀ ń dẹ́sẹ̀, ẹlẹ́sẹ̀ ń kíyà, òwúrò àti pípẹ́ báyìí Olódùmarè, ara ní wá dákùn padà ní wá o. Òjò òdùnú, òjò àdámọ̀rọ̀ fún wa o. Òjò àkọ́kànlé wa, ìṣẹ̀mí wa, ìtura wa,
ibẹ̀ bí òtò yìí náà ẹlẹ́dàá ọba lè rí ọba lè ṣe ìbájẹ́ pé ẹ̀ṣẹ̀ kan àbí kejì nípa gbogbo ẹbí báyìí lórí mọ̀rẹ̀ láti dárí ìṣèwádìí wá aláàánú ni ọ́ dákun fàánú dárí tì wá. wọ́n wò ẹ̀ṣẹ̀ wa torí pé mẹ́sẹ̀ náà sùn ibẹ̀ là ń jí ibẹ̀ là ń jẹ ibẹ̀ là ń mú ibẹ̀ là ti sẹ̀mí Olódùmarè dákun ọ̀gbà rẹ̀ fún wa o. Gbogbo ìgbà sí àwòfẹ́ dákun ọ̀gbà ìgbà sí fún wa o. Owó lórí àwòfẹ́ ṣẹfẹ́ ilẹ̀ kọjọ́ yìí sì lọ́dọ̀ fún yín ìjọba wa lẹ́kùn dákun ọ̀rọ̀ fún wa o. Ètò tí ó tù wá lára tí ó tù gbogbo ọ̀gbìn wa lára tí ó tù ìṣẹ̀mí wa lára dákun ọ̀rọ̀ fún wa o. Gbogbo kíkí tí wọ́n ti ń ṣàdúrà láti ṣe ìwúlò òjò Olódùmarè dákun gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. À ń képe Ọlọ́run rárá Olódùmarè fún àgbọ̀ ìwò àgbọ̀ ìgbé wa o àgbọ̀ ìṣúlé wa o òjò yìí fi ṣe ń sún tí ń kọlọ ní kò fún wa Olódùmarè fún àgbọ̀ fún wa o. ìgbàgbégbà tójú náà bá rọ̀ fún wa Olódùmarè ìdí ọ̀pá wa lẹ́kún lápọ́jú rọ̀ fún wa o ní tí ó tù wá lára tí ò ní pa wá lẹ́bi tí ò ní pa wá lẹ́kún tí ó pa wá lẹ́rìn tí ò ní pa dúkìá wa jẹ́ tí ò ní mẹ́mí wa lápò ọ̀rọ̀ fún wa o. Ìbáṣẹ. Adúbà àwọn tó ń gbé ayé ní òwúrọ̀ ní ọ̀sán lóní o. Ìbáṣẹ. Ìdí aládé òrókò adúbà lọ́sàn lóní o. Ìbáṣẹ. Ìdí aládé òrodò adúbà ní ọ̀sán lóní o. Ìbáṣẹ. Òǹdó kòkò àbá adúbà lọ́sàn lóní o. Ìbáṣẹ. Adúbà ìlà àpàtẹ wa lè sí yóò. Ìbáṣẹ. Ìwà adúbà rẹ o. Ìbáṣẹ. Ìwà àwọn tó ti ṣàdúrà pátá. Àtẹ̀jú tó mọ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ nípa òkú Olódùmarè ìtàkùn àgbà ìdúró wa o. Àṣẹ. Náà nípa ọ̀rọ̀ fún Olódùmarè o. Àṣẹ. Ohun ìṣúlẹ̀ tí a wá sí ní Olódùmarè láti jẹ́ kó wọlé àṣẹ o. Àṣẹ. Láti ẹ̀rọ fún wa o. Àṣẹ. Ọjọ́ túlétúlé fún wa o. Àṣẹ. Ọjọ́ ayọ̀ fún wa Olódùmarè ìtàkùn máa rọ ọ̀rọ̀ gbóná fún wa o. Àṣẹ. Àṣẹ. Wọ́lá orí ọmọ kékeré, yóò wọ́lá orí àgbàlagbà, yóò wọ́lá orí olóòló, àwọn ẹni tí a mọ̀, àwọn tí wọ́n rìn ní afẹ́fẹ́, Ọlọ́run, a fi ọlá ẹ̀yìn ní ìsàtọrọ ní ọ̀sán yìí o, wọ́n mọ̀lẹ̀ ayé ìṣòdì ọ̀run, àwọn òlébà jíjá o, àwọn àṣòlógún àjíṣà. Ìgbàgbọ́ wa ni pé gbígbàdúrà ń bẹ níwájú wọn Ọlọ́run. Gbígbàdúrà náà la wá béèrè fún ní ọ̀sán yìí. Ọmọ ìyá yóò sòrí ọ̀run. Gbogbo béèrè tí a bá béèrè fún àti èyí tá a ti béèrè látàárọ̀. Wọ́n bá ń fi ọlá ọ̀sán yìí, àmì béèrè ìdòdùnú. Ẹlẹ́dàá ọlọ́run aláìsẹ́bẹ̀ fún wa o. Àṣẹ. Ọmọdé ọlọ́mọ kékeré ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀ o. Àṣẹ. Ọlọ́run orí àgbàlagbà ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀ o. Àṣẹ. Ọlá ẹni tó ń bẹ ń gbé láàrin ara wa tí ò lẹ́sẹ̀ kankan Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ o. Àṣẹ. Jáde wá ìyìn lógo Ọlọ́run. Àṣẹ. Ìgbà tó bá fi di ọjọ́ mẹ́jọ òní, ọmọ ìyá yóò sì bí ọrún, ẹja mú ọpẹ́ wá ni. Àṣẹ. Ẹja mú ọpẹ́ wá ni. Àṣẹ. Ọpẹ́ ló wá ṣàṣẹ o. Àṣẹ. Bàbá làwọn ń dá àwọn Ọlọ́run ọ̀run pàṣẹ sí alágbára. Adúlábà níwájú rẹ̀ fún yóò rọrùn lọ́sàn-án yìí ẹlẹ́dàá mẹ́ta láìsí bẹ́ẹ̀ o. Àṣẹ. Ẹlẹ́dàá mẹ́ta láìsí bẹ́ẹ̀ o. Àṣẹ. Àbúrò àṣẹ pa fún Ọlọ́run. Ṣùgbọ́n àbẹ̀rẹ̀ fún yóò rọrùn lọ́sàn-án yìí ẹlẹ́dàá mẹ́ta láìrọ̀ fún wa o. Àṣẹ. Mẹ́ta láìrọ̀ fún wa o. Àṣẹ. Àwọn tí wíwẹ̀ ti jẹ́ ẹlẹ́dàá mẹ́ta láìrọ̀ fún wa o. Àṣẹ. Òsàlọ̀ kòkó mà kí ajínigbápá òkú gbogbo ilà képe ní ọ̀wọ̀ yìí oríkòsó mẹ́rin owó aképe ọ̀gbọ́n ọgbọ́n ìyàsọ̀pọ̀ rẹ̀ gbọ́gbà tí dáná rẹ̀ fòfò ní kọ̀ọ̀kan òde gbogbo òsàmẹ́lẹ̀ ìlú ní mẹ́lẹ́sì ìyára láyé gbogbo ilà képe àdásípò pẹ́ bí wọ́n ti ké sí àwọn bàbá wa láyé ìdìbò ni wọ́n ké sí àwọn ọmọ wa yìí ẹ dákun wọ́n á kéré púpọ̀ ẹ̀rú mọ́lẹ̀ akéwòsà ìyá mi sì panimọ́ wa olókìkí òru àwọn èèyàn mọ́ ìbá yín
Ìbáṣẹ. kò bá yín Ìbáṣẹ. kò bá yín Ìbáṣẹ. ẹ má jẹ́ oṣù òun ṣe fún gbogbo àwọn ọmọ tí a Àṣẹ. ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ Àṣẹ. ọkọ̀ òjò tí ó lágbàríkà ẹ̀rọ sí gbòòrò kìsì Àṣẹ. ẹ̀rọ ní gbòòrò kìsì Àṣẹ. ìbọn bá kìsì tó tẹ kìsì yìí ajúbà rẹ Ìbáṣẹ. ìsí òdu máa júbà rẹ Ìbáṣẹ. ẹ yóò ṣe é ṣe fún wa o Àṣẹ. ní kí láti bí kẹfì àgbàlagbà gbá o. Àṣẹ. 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 Ara ilé lára tí ń tu ará àdúgbò lára tí ń tu ará àdúgbò lára lẹ́nu kan ọ̀rọ̀ wa. Àṣẹ. Ìlú ọ̀sọ́ọ̀tì òjò náà kò fi pa ìrẹ̀kẹ́lẹ́ fún un. Àṣẹ. Kò fi pa ìrẹ̀kẹ́lẹ́ fún un. Àṣẹ. Àgbà kiri ní sọmọ yòówù lókun. Àgbà kiri ní sọmọ yòówù lókun. Àgbà kiri ní sọmọ yòówù lọ́sà. Àgbà kiri ní sọmọ yòówù lọ́sà. Àgbà kiri súré wọ́ wájòyè ilé bàbá rẹ̀. Àgbà kiri súré wọ́ wájòyè ilé bàbá rẹ̀. Ìyẹ̀rùsù lórí kójú ọmọ sùn. Ìyẹ̀rùsù lórí kójú ọmọ sùn. Ìlágbára bá mi. Àṣẹ. Tó àbámẹ́fò.